Bàbá Èkìtì fi ọ̀rọ̀ tó gbóná ránṣẹ́ sí gbogbo àwọn tí wọn ò jẹ́ kàlàáfíà jọba ńlẹ̀ Yorùbá o, gbogbo àwọn lọ́balọ́ba tó jẹ́ pé wọ́n wà ń di màdàrú, gbogbo àwọn ọmọ Yorùbá gan pàápàá tó jẹ́ pé wọ́n ń gbẹ̀yìn bẹbọ jẹ́ fúnlẹ̀ Yorùbá, gbogbo wọn ni Bàbá Èkìtì ti fi àwọn ọ̀rọ̀ tó lágbára pẹ̀lú èpè bàǹbàǹbà ránṣẹ́ sí ẹ̀yin èèyàn wa. Bàbá yìí ní kí wọ́n fi Sunday Igboho lẹ̀ o, kí wọ́n fi í lẹ̀, kí wọ́n fi lọ́rùn lẹ̀, kí wọ́n jẹ́ kí àlàáfíà jọba nílẹ̀ Yorùbá. Pé bó bá ṣe wípé gbogbo àwọn kábíyèsí lọ́balọ́ba ńláńlá tó wà nílẹ̀ Yorùbá, pé gbogbo wọn tán bá tẹ̀léra wọn tí wọ́n fọwọ́sowọ́pọ̀ tàlàáfíà jọba, pé ṣé àwọn kan ọ̀daràn kan tó bẹ́ẹ̀ kí wọ́n máa da ilẹ̀ Yorùbá láàmú. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ ń bẹ́nu fọ́nrán yìí o. Bàbá Èkìtì tú ọ̀rọ̀ kalẹ̀ o. Kí ni wọ́n sọ nípa ohun tó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sáwọn tí wọ́n kọ̀, tí wọ́n gbẹ̀yìn bẹbọ jẹ́, tí wọ́n fẹ́ kí àlàáfíà jọba, àwọn tí wọ́n ń fa wàhálà lóríṣiríṣi, tí wọ́n ń dàárín àwọn kábíyèsí rú. Ẹ wo ọ̀rọ̀ ń bẹ́nu fọ́nrán yìí. Bàbá Èkìtì tó tú ọ̀rọ̀ kalẹ̀, ẹ gbọ́ ohun tí wọ́n sọ. Irú wọn la máa ń pè ní pé báwọn bá ti jíire lénìí, bọ́mọ kóòtù ò jíire tó kò bá jíire kò kàn wá, èpè láàmọ̀ ṣẹlẹ̀ wọn lórí tí ilẹ̀ Yorùbá dẹ̀ máa gbà á. Àyàfi tí wọn ò bá mumi, tí wọn ò bá jẹpo, tí wọn ò bá gbatẹ́gùn orí ilẹ̀ kóòtù ò jíire sára nìkan ní èpè tí irú àwa ìbáṣẹ́ ní òbí ní bà wọ́n. Àlàáfíà ló yẹ kí gbogbo wa máa lépa ní wákàtí ọ̀wọ̀ yìí. Bí ìran Yorùbá ó ṣe bọ́kò nínú ìdẹkùn àwọn pẹyẹpẹyẹ, àwọn afojúfẹ́ni tí ò fọkànfẹ́ ìran Yorùbá. Àlàáfíà, bàbá mi a máa kòwé kan, màá wá ní kí ni bàbá yìí ń wí, èwo ní tẹjọ. Bàbá mi wọ́n máa dárúkọ yẹ ká ní kí kinní kan ṣáájú, kí kinní kan ó tẹ̀lé, kélé yóò tẹ̀lé, àgbàdún ni àwọn kinní òjòlá ni, kó wá máa wọ́ rúrúrúrú tẹ̀lé wọn lẹ́yìn. Ó ní kò sí irú ọdẹ náà tí jìnnìjìnnì ò ní bà, tẹ́rù ò ní bà. Ṣé tí gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá bá fira wọn tó bá ṣọ̀kan, bó lára ó ṣe ní àwa tá à ń bọ̀ lẹ́yìn. À ń pa náà tẹ̀, ẹ̀yin ọmọ àlè kan tó ń dá náà tẹ̀, à ń jẹ̀kuru kó tán gbá, ẹ̀yin ọmọ àlè kan tó ń gbọ̀nwọ́ ẹ̀ sínú àwo. Èpè lẹ́ẹ̀mọ̀ gbà, èpè. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní kí ilẹ̀ kóòtù òjíire ó mọ̀ rojú kó mọ̀ ráyè, èpè láwọn ṣẹ́ fún yín, èpè tí adániwáyé yóò dẹ̀ máa fàṣẹ sí. Kí ló dé? Ṣé wọ́n ń sọ ẹran mẹ́ran kíkẹ́ ó kàn pápá ni? Ẹ fi Sunday Igboho lẹ̀. Èyí tó yẹ ká ẹ bọ́. Ẹ fi Sunday Igboho lẹ̀. Ibi táṣọ yín ti ya tó yẹ ká ẹran ẹ máa gbé pè tẹ́ ẹ bá fi Sunday Igboho lẹ̀, tẹ́ ẹ bá fi Sunday Igboho lọ́rùn lẹ̀, ń tẹ́ ẹ lè ṣe. Ẹni tó tún lè ṣe tó bá sọ̀rọ̀ ẹ máa yí ọ̀rọ̀ ẹ̀. Ẹ fẹ́ gbé pè, à ń lọ sí di Ògún, à ń lọ sí di Ọya Ọbàtálá, à ń lọ sí di Ṣàngó, à wá fi Olódùmarè dé ládé pé ẹ̀yin bàbá wa oníṣẹ̀ṣe ẹ bá wa lọ sí di Ògún, ẹ bọ Ọya, ẹ fi obì gbígbóná kẹ́ fi bọ Ògún lé wọn lórí, gbogbo àwọn tí ò fẹ́ kí ilẹ̀ Yorùbá ó kórójú. À wá lọ sọ́dọ̀ àwọn aláàfáà tí wọ́n dúró nínú ìṣọ̀kan ìran ọmọ kóòtù òjíire, tí wọn ò torí ẹ̀sìn kọ́ fọwọ́ òsì júwèlé bàbá wọn. A tún lọ sọ́dọ̀ àwọn onígbàgbọ́, ẹ képe tí wọn, ẹ képe tí ẹ̀yin àwọn ọmọ àlè àárín wa tó dé pé ìdí mọ̀dàrú náà ti ń jẹ. Kí ló dé? À ń kí à ń sá ẹlẹ́ẹ̀mẹni tó kú, tẹ́ ń dúró lókèrè, tẹ́ ń tafà sínú ìmọ́lẹ̀. Ayé yín máa parẹ́ lójijì ni tẹ́ ẹ̀ bá jáwọ́. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀fẹ́ kí ìran Yorùbá kó lójú kó ráyè ni o, ẹ̀ ní nísinmi. Ṣé kìí ṣe ògo wa ni? Ṣé kìí ṣe inú dídùn wa ni? Wọ́n ní kí paramọ́lẹ̀ ò ṣáájú
kí Sèbé ó tẹ̀lé lẹ́yìn, Àgbàdú kó tẹ̀lé lẹ́yìn, Wọ́nríwọ́n kó tẹ̀lé lẹ́yìn, kí Òjòlá Ọ̀ká kó máa wọ́ rúrúrúrú, kí Òjòlá bàbá wọn máa tẹ̀lé lẹ́yìn, pé wọn ò bínú ìyálàyà ọdẹ náà kó dúró bó tiẹ̀ jẹ́ Ẹgbẹ̀jì ológun ìkà akọ́kọ́ sáfẹ́mi náà. Kí àwọn ọba ilẹ̀ Yorùbá kí Ọ̀ọ̀ni wà, Aláàfin Ọ̀yọ́, Aláké Ìtẹ̀gbá, Àkárìgbò, Olúbàdàn, ọba of Lagos, ẹ máa bá mi kà á, bàbá wa Olúgbọ́n of ilé gbọ́n tí ó máa dáa fún wọn, bàbá yẹn máa lo 200 years láyé nínú ìlera. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbí ọwọ́ Ajérò, Èwí Ìtàdó, the great Ọlọ́wọ̀ of our land. Kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, Òṣèmọ̀wé Tòǹdó, Déjì Ìtàkúrẹ́, bàmí Olúbàkà of Ìbàkàlán of Ọ̀kàland, Olúpọ̀tì, Òré Tọ̀tùn, ẹ má bá mi dárúkọ àwọn ọba yẹ, kí gbogbo wọn máa wọ́ kán máa tò léra wọn lẹ́yìn. Ṣé wọ́n bí ìrandíran ìyálàyà babalá Fúlàní kan kó máa ṣe wá bó ṣe ṣe ṣojú, kó máa ṣe wá yín wọ́n bó ṣe wá yìí. Ẹ̀yin tẹ́lẹ̀ fàlàáfíà láàrin àwọn ọba wa, ẹ máa kú ikú òjijì tẹ́ ẹ bá padà lẹ́yìn wọn. Ẹ̀yin Àríjẹ ní Mọ̀dàrú. Ògo sọnù mọ́ Yorùbá lọ́wọ́ ẹ̀rí yẹ̀rò. Kẹ́sà dá wàhálà lẹ̀, kẹ́ dá wàhálà lẹ̀. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀ o, tẹ́ ẹ bá fẹ́ kúkú gbígbóná. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ ń kí ara ẹ̀ lẹ́nìí pé òun ọmọ ládé Aláàfin ò ládé adé aládìgún la gbàfà láàfin, ṣóṣẹ̀ ń kíra ẹ̀ lẹ́nìí ni tẹ́ ẹ sọ di topic. Ògùn ló máa pa gbogbo yín. Àwọn tó kù ń bá yín mu lọ́wọ́, mo ti bá yín mu lọ́wọ́ ẹ̀rọ láàárọ̀. Èpè là máa ṣẹlẹ̀ yín lórí gbogbo ẹ̀yin, gbogbo ẹnikẹ́ni tó bá ti dúró pé ìran Yorùbá ò ní nísinmi, ìbá àjọmọdé ìbá àjàgbà ni, kó jọba ni, ọba amúgbó kan ni, kó jẹ́ ọba wọ́nranwọ̀nran kan ni, ilẹ̀ máa lanu máa gbé yín mì ní, àfi tẹ́ ẹ̀ bá rìn lórí ilẹ̀ Yorùbá nìkan. Ilẹ̀ Oòduà a máa gbé yín mì, ilẹ̀ Kòtò Òjíire, afẹ́fẹ́ tó fẹ́ ní ilẹ̀ Kòtò Òjíire a máa ṣọwọ́ òdì sínú ayé yín ni. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Ẹ̀yin kò jọ olúre ṣe tó gbọ́kọ́, olúre tó gbàdá, olúre tó fi kọ́gi. Ìgbà tó dúpẹ́ ìran Kòtò Òjíire, Sunday Igboho ló dìde. I love one man, one kábíyèsí. Tí mo sì máa dọ́dẹ̀ bàbá mi Àtà Ayédè lẹ́kìtì mi báyìí. Bàbá yẹn sọ̀rọ̀. Ó sọ̀rọ̀. Bàbá ti experience àwọn Fúlàní tó bá ká bàbá yẹn mọ́ palace. Wọ́n pa ọba méjì lẹ́kìtì mi báyìí. Ìran Yorùbá wo ló lọ sí north lọ pa wọ́n, lọ pa ọba títí wọn. Èyí tó yẹ ká mú gbọ́ ẹ̀ mú gbọ́. Lùkúlùkù ló máa gbé gbogbo yín mi. Gbogbo èyí tẹ́ ẹ fẹ́ kí ìran Kòtò kó jí, tẹ́ ẹ fẹ́ ká ṣọ̀kan. You know that if Yorùbá be in unity, that we have our unity. Pé àti ṣèkì ìran Yorùbá á lágbára, àti mìwà á lágbára. Ohun tẹ́ bá bá lẹ́nu bàbá ọ̀kẹ̀rẹ̀ ti Ṣakí, ẹ ṣé bàbá mi. Ohun tẹ́ bá lẹ́nu bàbá wa Ọ̀ọ̀ni, lẹ máa bá lẹ́nu ọba of Lagos, lẹ máa bá lẹ́nu bàbá wa Aláké Ìtẹ̀gbá, lẹ máa bá lẹ́nu bàbá wa Olówú of Òwu, lẹ máa bá lẹ́nu bàbá wa Gbàgùrà ti lùlù Gbàgùrà, lẹ máa bá lẹ́nu bàbá wa Ọ̀sọ́lọ̀ tìlú Ọ̀sọ́lọ̀, lẹ máa bá lẹ́nu Olúbàdàn, lẹ máa bá lẹ́nu Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, lẹ máa bá lẹ́nu bàbá wa Òṣogbo yìí, mo ti gbàgbé orúkọ wọn, lẹ máa bá lẹ́nu bàbá wa Ọ̀wọ̀ àti Òbòkun. Làwọn ọmọ wọn á lè sùn, a lè di ojú méjèèjì pé àwọn bàbá wa ti sọ̀rọ̀, kò séwu. Wọ́n pé àwọn bàbá wa yẹ́lẹyẹ̀lẹ. Àwọn ọ̀nà ká tò papọ̀ kí ìran Yorùbá lè lálàáfíà. Ògo tó ti sọnù nínú ayé wa ká lè gbé padà. Ìdí Mọ̀dàrú yẹlẹ̀ yìí kan wà tẹ́tí ń jẹ tẹ́tí mu. Ẹ máa ṣòfò. Ìkúlẹ̀ abiyamọ máa dá yín lẹ́bi. Tẹ́ ẹ bá fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Tẹ́ gbogbo ẹnikẹ́ni
tó ní èyí tí Sunday Igboho sọ ní pálásì bàbá wa Ọ̀nìrìṣà lánàá pé òun ó fi bí Sunday Igboho ilẹ̀ máa lanu agbèmí. àwa náà ní fojú kékeré wò mọ́ fún yín. a mọ̀ pé ọjọ́ ọ̀la Yorùbá lẹ fẹ́ bàjẹ́, ọjọ́ ọ̀la kóòtù òjíire lẹ fẹ́ bàjẹ́. ẹ fẹ́ kí ìran ọmọ aládé ó ṣọ̀kan. àwa náà ò ní wò yín ìran kẹ́ ẹ tó báyé wa jẹ́, àwa máa báyé yín jẹ́. kà á dá fọmọ tí jẹ́rú wọ́n fi ṣe yín ni, wọ́n fi ṣe yín ni. ẹ̀yin ọmọ àlè, ọmọ ìrankíran, ọmọ àtọ̀húnrìn wá. ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé pé àtọ̀run lọ́lọ́run ló ti máa ń di orí ẹwà fún àkùkọ wáyé. àìfàgbàfẹ́ nìkan wọ́n ní kò jẹ́ ká yó rójú. àgbà kì í ṣe ọjọ́ orí. Ọlọ́run lè wọ ọmọ kékeré kó gbé ipò àgbàlé lọ́wọ́ bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bí tAláàfin Ọ̀yọ́. kí ló dé? kí ló dé tẹ́ fẹ́ balẹ̀ yìí jẹ́? kí ló dé tẹ́ ní ìran ọmọ kóòtù òjíire òní ṣèkan torí ìjẹkújẹ yín? kí ló dé tẹ́ fi ìwà ìkà yín tẹ́ fi sọ ìran Yorùbá dèrò ẹ̀yìn? màmá mi kan bá mi sọ̀rọ̀ lẹ́nìí, ó fẹ́ wá ṣe kan nílé, ó ní ìbẹ̀rù ní. wọ́n pa àwọn èèyàn wa ní Ìgbómìnà land, rí yẹ sọ, kéde ọ̀nà, ìkéde àlàáfíà tí àwọn èèyàn wa, àwọn ẹbí wa tó wà ní Ìgbómìnà tí wọ́n fi ní ìfọ̀kànbalẹ̀. ìmí ìkàlẹ̀ ń mí sí ìran Yorùbá, ìmí ogun, ìmí mọ̀dàrú tí ẹ jẹ́ mọ̀dàrú bẹ̀rù ayé yín, ẹ máa gbẹ lójijì, ẹ máa gbẹ tẹ́ ẹ bá fi Sunday Igboho lẹ̀, ó jù yín lọ. He surrender everything that they have because of this race. àwa Yorùbá tó dé òní ànígbà fún yín. ànígbà fún yín tẹ́ ẹ bá fi Sunday Igboho lọ́rùn lẹ̀. ṣé Sunday Igboho ṣe ń kíra ẹni? ẹ wá bẹ̀rẹ̀ sí ń tàṣẹ káàkiri, káàkiri, orí aláàfẹ́fẹ́ ni, ó yọ ṣùtẹ̀ ẹ̀rù tẹ́lẹ̀ láàfin kìnnìkan wèrè pẹ̀lú àwọn ọmọ wèrè tán gbọ́ ọ̀pá tí bàbá wọn ń gbé ọ̀pá wèrè kiri ni. ọ̀pá yẹn la máa fọmọ lórí tó máa kú dànù. wọ́n fi ṣe yín ni. àwa ọmọ olùkà ànígbàkẹ́ balẹ̀ jẹ́ àárín àwọn bàbá yẹn máa tò. Gborúkọ bóyá tó Ọlọ́run fi ń dùn, inú Ọlọ́run fi ń dùn sí wa ni. àpè Orísun wa ní Ilé Ifẹ̀, home of love. ṣé òyìnbó mi yẹ correct? mo ṣá mọ̀ pé ìfẹ́ ẹ tún lè pè ní tó ń fẹ̀. ìfẹ́ máa ń fẹ̀ ni. ìfẹ́ tó yẹ kó máa fẹ̀ láàrin ọmọ kóòtù òjíire, ẹ̀yin fẹ́ máa paná ìfẹ́. ẹ ti yá wèrè. ẹ̀yin èpò nínú àlìkámà, ẹ̀yin èpò nínú everybody tó bá ti promote disunity among of the Odùduwà race, èpò ní adániwáyé máa fàyí tú. ó máa fàyí tú tí gbogbo. tẹ́ ẹ máa gbénulé, ẹ máa gbúrò ìta ni, ẹ ní lè jáde, ọ̀run máa tì í mọ́lé. kí ló dé tẹ́ ẹ fẹ́ kí ìran Yorùbá ó ní ìsinmi? kí ló dé? ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá Èkìtì fi lẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe kí àlàáfíà lè jọba, àtìlẹ́yìn tí Ìgbòho nílò, gbogbo ẹ̀ náà ni wọ́n ti sọ. gbogbo àwọn tó ń da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú, gbogbo wọn pátápátá ní bàbá Èkìtì fọ̀rọ̀ ránṣẹ́ sí o. ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn lórí ọ̀rọ̀ yìí? ẹ bá olùṣèré lọ́dọ̀ yín, drop comment here. Remember to like, share and follow us. Thanks for watching. I love ìpolówó ọjà fún ìpolówó ọjà pé WhatsApp number page yìí. tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. kí lè nǹkan tẹ́ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? ẹ ti pàdé wòlíì yín ló fà, ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí.
kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni, bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan, ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ni +234 70 25 47 5427 +234 70 25 47 5427. bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù ẹ máa rí ìyanu.